Adunni. Ademide. Tí bá rò ọ̀rọ̀ rẹ, inú mi máa ń dùn. Ṣé lóòótọ́? Sorry, èmi ò ń ṣèyàn tó máa ń parọ́ o. Tí bá ti rò rẹ báyìí, inú mi máa ń dùn. Ayọ̀ mi máa ń kún. Adunni. Ademide. Mo fẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ni tèmi nínú gbogbo ìlú yìí. Bẹ́ẹ̀ ṣe máa sọ náà nìyẹn. Má mọ̀ sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Tí mo sọ náà, mo ní mo yàtọ̀. Gbọ́ o, nínú ìlú yìí ìwọ nìkan ni kó jẹ́ ti tèmi o. Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ẹlòmíràn. Ṣé ò ń parọ́ ní abó ń tàn mí? Mo jẹ́ nǹkan ra. Ṣùgbọ́n Adunni, tí bá ń sùn, ìwọ ni mo máa ń rò. Tí bá jí báyìí, ìwọ ni mo máa ń rí. Adunni, mi ò lè jẹun láì rí ẹ. Ṣó ti wá le tó bá òun ni? Ó le jù bẹ́ẹ̀ lọ. Adunni, mo fẹ́ fi ẹ ṣaya. Mo nífẹ̀ẹ́ o. Mi náà nífẹ̀ẹ́ rẹ. Kí n wá sọ fún ẹ. Adunni, tínú mi á dùn, ara mi á yá. Tí bá rí Adunni, ìwọ nìkan náà ni ló lè dùn mí nínú. Adunni. Sorry, tá bá ti pọ̀ báyìí, irun yìí, á lọ tún ọwé. Kọjú sọ́kọ ní í ṣe. Yóò dá fún ọkọ èmi nìkan náà ni o. Má kọ sójú sórí àwọn ẹlẹ́sẹ̀ ṣe sòsò. Tó ń gbọ́ tó bá ti wá ṣe é, wọ́n á máa rìn péré wọ́n á máa rìn dí káàkiri fún èmi nìkan o. Ó yá fún mi lélẹ̀ jẹ. Ó tutù mọ́ mi lára kábíyèsí tó fún mi lélẹ̀. Yóò dá fún ẹ. Yóò dá fún ẹ. Èmi nìkan ló jẹ́ o. Ó ti gbọ́ mo wà nífẹ̀ẹ́ rẹ̀. Yóò dá. Wà láwọn yìí. Adunni, ọmọ ayé tó lẹ́wà, àyàmọ́ rere ló gbé ọ̀wá. Ìrísí rẹ̀ mú ayọ̀ bọ́ lójú. Gbogbo ilé Okay. Padà sẹ́yìn. Bádùn ní ò bá tẹ̀ wá nílà káyì. The two of you see that we are small. You did not see me and my friends. Ẹ sọ kó lè gbọ́rọ̀ dáadáa. Ọ̀rẹ́ mi leave them. It's confidence. Too much confidence. Very rubbish. Rubbish abi rubbish. Adarada. Is this how to greet your elderly ones? See, sometimes o máa ń ṣe jura ẹ lọ. Abi, maybe you should start teaching me how to talk to my elders or how to greet my elders. Surely, ìyẹn dùn ẹ́. Better be careful because you have clothes to wash, cook, a lot of things to do. Okay, Mami! Well, Ẹjọ́ rẹ kọ́. Bàbá yìí! Ẹjọ́ rẹ kọ́. Kí ló dé? Can't you respect yourself? I want you to interfere. I don't know. Just Ọ̀rọ̀ mi dẹ́lẹ́rù. Àrífín. Sori iṣẹ́ ń bẹ́lẹ̀ fún ẹ. Ó fọṣọ. Bẹ́ẹ̀ ni. Ó sì dáná. Bó bá sì rùn ẹ̀, wọ́n ṣe. Ìyá gbọ́ kí n pè ya mi. Ẹ̀yọ̀rẹ́ mi mọ́ jà. Ní kíni? Kí ló fẹ́ ṣe? Ẹ máa lọ. Kí ló fẹ́ ṣe? Leave them alone. Leave her alone. Let's go, my friend. Ẹ gbà báyìí, kẹ́kọ̀ọ́ra yín lọ. Àwọn ẹrú lásán. Ẹrú rádaràda. Sure. Dáradá. Aṣẹ́wó. Ó ń jẹ pa mí lọ. Ọ̀rọ̀ ń dùn. Wàlá Ìwọ Ọlọ́run. Why am I always saying Ademide in my dreams?
Ademide. Láì ṣàfiṣe báyìí nítorí Ọlọ́run. Why am I always seeing you in my dreams? Àbí nígbà tí kò kì í ṣàfiṣe. You confess love to me. You hold my hands. You tell me you love me. I'm not even seeing it. You don't even know if I exist. Ledumare, please. If this reality is true, don't let Ademide seize me like the daughter of Baba Adunni. Let him love me the way he's supposed to. Don't let him see me like a poor lady. Adunni, ọmọ ayé tó lẹ́wà, àyàmọ́ rere ló gbé ọ wá. Ìrísí rẹ̀ mú ayọ̀ bọ́ lójú, gbogbo ilé rẹ̀ rìn sí ọ. Adunni ọmọ ẹni tí kì í ṣe wọ́pọ̀, iyebíye bí wúrà tuntun, ẹwà rẹ̀ ń mú ọkàn Ẹ dákun, ẹ ṣàánú mi, ó ti rẹ̀ mí mi. Kódà àti bí ẹsẹ̀ gan-an ó nira fún mi. Ṣé mo lè rí omi díẹ̀ lọ́wọ́ yọ̀ fún gbẹ̀mí ní ẹjọ́? We are on our way to our stream, so you can follow us if you don't mind. Shin, take you. Oríkì Adunni, orí tí ayé fẹ́, ayaba tó jókòó lórí ọkọ̀ Adunni, à ń bẹ orúkọ rẹ̀, gbogbo ayé yìí ọlọ́kẹ́ lọ́kẹ́. Why are you drinking like somebody that is coming from a far place? Oh, well, you are right. I had to leave my town because I need peace. Peace? Yes. Oh. Sometimes retreating is not weakness. It makes you stronger. Yes, so. You really look like someone that has a lovely heart. Anyway, thank you. Gbẹ́rù mi ò sì gbẹ́rù mi. Oríkì Adunni, oríkì ayé ń fẹ́, ayaba tó jókòó lórí ọkọ̀. So gẹ́gẹ́ bá a ṣe ń sọ èmi ò ní wò pé sódà ká wá mọ báwọn ọmọ eléyìí ká mọ báwọn tajẹ́ láàrin ìlú. Most of these girls are only beautiful when the sun is out. Tó bá fẹ́ rárí ṣàwọn jẹ́ kílẹ̀ mọ́. Àlàdé ọ̀rẹ́ inú orí ò ní pọ̀. Omidan. Lọ́ba sọ. Kárí ọ̀rẹ́ mi. Arẹwà. Ademide. Báwo ló ṣe mọ ọkọ mi? Ta ni o mọrúkọ ẹ? You, the only son of Chief Adewale of this town. Kí ló kọ ọ́nà? Bímpé lórúkọ mi o. Mọ̀yá Adunni. Bímpé.
orúkọ ẹ̀ mọ̀ ti pé yàtọ̀ mo bí n pé dúró ibo ló sápamọ́ sí nílùú yìí náà. sápamọ́ nílùú iná ni mo wà. ní mi ò tí fojú mi báyìí kan wá ó rẹwà pọ̀ gbígbé sórí mo fẹ́ tọ́jú ọ. I want to take care of you. Take care of me. See, I'm going to siphon all the love in my heart for you. Sori, èmi ò kí ń lẹ́nu lásán. Èyí tí màá ṣe báyìí ni màá sọ. I don't want problem. Mo sọ yẹn jàre problem bí báwo kò sí wàhálà rárá. Sori, ìwọ kàn fún mi lọ́kàn rẹ̀, màá bá ẹ tọ́jú rẹ̀. Wo, màá bá ẹ gbé pamọ́. Sori, Bímpé, inú rẹ̀ á dùn, ayọ̀ á kún. Jẹ́ sọ kíni kan fún ẹ. Bímpé, ṣé o mọ̀ pé Ọlọ́run dá ọ pé ṣùgbọ́n kò tí ì pé tí ìfẹ́ mi ò bá wà nínú ọkàn rẹ. Adémídé fi gbogbo yẹn lẹ̀. Bẹ́ẹ̀ bá wà nǹkan tẹ́ ìjẹ́ náà lọ́ọ́ mọ̀ ṣe gbogbo ilé. See please, I'm not in for it o. This is the problem. Èmi ló máa sọ fún ẹ, mo ní mi ò ṣàwọn nítorí mo. Èmi yàtọ̀ wùmí náà. Ìmọ̀ ro. Wọ́n jẹ́ wá pẹ́ o. Wọ́n kẹjá lọ. Ọ̀rẹ́ mi. Ṣé tí mo ń wọlé? Ó ní kíní kan dín. Ọlọ́run fi di ìdàlá, ó fi dá lọ́lá ni. Ibà abala dín, Ọlọ́run dídì fún abalẹ̀ dá ni. Sòrí ọ, ọ̀rẹ́ mi ọmọ ẹ̀fọ́ fún ọ. Tàbí ọmọ ẹ̀fọ́ fún ọ. Rí bí ṣe ń wú ọ̀rẹ́ ṣe jọ ń ṣe mọ́ra yàn. Ṣùgbọ́n nǹkan tí mo wá wò ni pé Ọlọ́run jẹ́ káwọn ọmọ ìpẹ́ fún wa. Torí ọ̀rẹ́ mi ní kinní kan tó ń bọ̀. Kìnní ọ̀gbọ́n, ó sì lè kanlẹ̀ dodo. Bẹ́ẹ̀ ni ó parọ́, àmọ́ ọmọ táwọn wí yìí kò lẹ́yìn wọ̀ọ̀la, kò dé lọ́jọ́ iwájú. Ó tọ́ ni o, bóyá kí lọ́jọ́ iwájú rẹ̀ ó sùn wọ̀n lọ́mọ tí mo wọ̀n. Ẹ mọ̀ sọ bọ́n wọn, ìtẹ́ mi rí ẹ̀rí o. Ṣẹ́rí, irú àwọn ẹ̀bọ̀n gan ló dáa. Bó ṣe rí táńsó yẹn. Bó rí túnṣọ. Mo ní bó ṣe rí táńsó yẹn. Bó torí máa gbọ́, yóò ṣe é ká, yóò ṣe é fún, yóò ṣe é wú. Èèyàn bú lórí wa. Kọ́lọ̀ mọ́ sáyé wa dá yé àwọn ilé. Torí kò sí báyìí yẹn ṣe fẹ́ bá tèjú rẹ̀ yáyà. Ṣé wọ́n ń bá àwọn ilé ìsọ̀rọ̀ ní tó ń kiri irú gbàdúgbà bí wọ́n ní nǹkan ṣe? Inú túbú ló yẹ kán bàbá wọn gẹ́gẹ́ mọ́ ṣe wà inú túbú ló yẹ kán ti bí wọn. Ṣé ìṣe wa palẹ̀ mọ́ àga tàbí ìjòkó bẹ̀ lẹ́yìn nìkan sí dáàbò dáàmà ní sójà yìí. Àfi yín lẹ̀ o aláìní kan sí. Ibi tí wọ́n sùn sí nìyẹn fún wọn. Abẹ́ bá yín sọ̀rọ̀ wa lọ kò yẹ ká máa fi kí wọ́n á fi lílù báyà àlàdé jẹ́. Mo sọ bẹ́ẹ̀ mọ́. Sórí farabalẹ̀ ìní mọ́ bọ́ dọ́wẹ̀kẹ́ mọ́ torí pé àwàdà mi tẹ́ mọ̀ pẹ̀lú jọ́gọ́ mọ́ rí mi fín. Mo ń dá géèmù ìjọ Adédámi lóhùn. Wọ́n ti gbàgbé pé 3-1. Ṣẹ́jọ́ rẹ̀ ni ṣẹ́jọ́ èmi èèbọ̀ mi ìbáru yín dá Adédámi lóhùn jáde. Táyọ̀ wá. Màá ní ẹ ní bíbá ilé ní ẹ. Bíi ti bò. O ní lè lọlé. Ọjọ́ wo nínú àlá rẹ? Nínú àlá mi. Ọjọ́ wo ló ti nà mí rí? Mi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ náà. Ọjọ́ wo ló ti nà mí rí? Mi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ náà. Dárúkọ ọjọ́ kan tó ti nà mí rí. O ti gbàgbé 3-1. O ti gbàgbé 3-1. Lẹ́yìn ọjọ́ tó nà mí 3-1 ọjọ́ tó ọ̀nà ló tó bẹ́ẹ̀. Ó ti ọjọ́ wo ló tó ti nà mí. Jòkó. Sọ́ra yóò yé o. Jòkó. Mo fẹ́ finish ẹ̀ lẹ́nu. Mọ̀ ṣeré. Ọlọ́run gbọ́. Bóyá tẹ̀ mọ́ lálàpẹ́ ẹ̀nà mi ni bóyá mọ́ lálàpẹ́ ẹ̀nà mi ni kò tí ẹ̀ yé mi. Ọ̀rẹ́ mi sórí òde ẹmu ìwọlé ẹnu dájà ká. ká ní pé ó tètè dé ni ó mọ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ṣùgbọ́n that's how it. Ẹ wá yàn ẹ padà báyìí. ọ̀rẹ́ mi mọ̀ bọ̀. Ṣojú ò sọnà fún yín ẹ máa pẹ́ ẹ̀rí wa. dúró talẹ̀ yìí farabalẹ̀ kí ló ṣe talẹ̀ yìí. ọmọ bolówó sọ̀rọ̀ ìwọ ń ta àwọn ẹrú méjèèjì tó ń bá wa sọ̀rọ̀. Kálẹ̀rú èmi lẹ́rú. ẹ̀yin méjèèjì kà yọ oníyẹ̀wọ̀ náà. sórí pé bàbá rẹ ohun tó bá bàbá mi sọ̀rọ̀ báyìí. ìwọ tó jẹ́ pé ọmọ táàkọ́ tó gbélé àtàkọ́tà ni ọmọ dáadáa ó wá ń tẹ̀lé ọmọ olówó. wọ́n ti ń tẹ̀lé. sọ yẹ kí irú yín máa dé fìlà táwọn èmi àtọ̀rẹ́ mi dé kí wọ́n náà mọ̀ náà ló ti lọ́jọ́ ọ̀la rẹ̀. ìwọ ọ̀rẹ́ mi já lọ. ẹ padà báyìí. iṣẹ́ èèyàn mọ̀ sí ẹranko.
nírú yìí náà. Farabalẹ̀ ọ̀rẹ́ mi káyì. How dare you? When the rich are talking, why would the poor blunt to them? Hey, calm down. Bẹ́ẹ̀ni. Don't forget you rely on your father's money o. Àwọn bàbá rẹ̀ ló ń jẹ. Ká tó rówó ti wà ní pẹ̀lú iṣẹ́ rẹ̀ ló ń bẹ lọ́wọ́ rẹ̀. So mẹ́mu tó so jayé tó wà náà àbáyé wá ti gbàgbé pé ó sì ń dánú. Ẹ mọ̀ lọ kí lélẹ̀ ìṣẹ̀ ẹ̀dẹ́gan tó. Àgbákẹ́ orílẹ̀ bàbọ̀ àbá fún ìṣàsílẹ̀. Orílẹ̀-èdè. Orílẹ̀ ẹlẹ́dàá mi mọ́mọ́ ìgbàbọ̀dé o. O lè forí ìṣòro. Orí mi ó sì dáa fún ọ. Orí mi yóò dáa fún ọ. Jẹ́ ọlọ́jọ́. Ìwọ náà sọ fún bọ́ọ̀lì ẹ̀kú ní ọ̀rọ̀ yìí. Jẹ́ ọlọ́jọ́. Ṣùgbọ́n ìfẹ́ rí orí orí rẹ̀. Ṣé ìmọ̀ forí eléyìí sórí rẹ̀? Ó ṣe dàgbà tó làpálàpá ti bá gbogbo orí jẹ́. Ayé ti bàjẹ́ o. Orí òun wá ní pọ̀npọ̀. Dákun táyọ̀ fún mi jáde. Kò yẹ kí èèyàn lórí eléyìí. Olórí eléyìí sì fẹ́ sórí rẹ̀. Bó lè fẹ́ sí ẹ́? Àwọn ẹ̀dá fi ń dé èèyàn sí pé. Káyọ̀ yìí jọ kú ní ìlú. Àbí sáà ní báyọ̀ báyìí. Jáde orílẹ̀ bàkẹ́ kò ní bàjẹ́ fún ọ. Jáde orílẹ̀ bàkẹ́. Mo ti mú mọ́kànlé. Ọmọ ọbú. Yóò bá a lọ́nà. Sórí ọ̀rẹ́ mi, sórí ó yẹ káwọn lè mọ̀ bá wa sọ dáadáa. Ó yẹ káwọn bá wa sọ dáadáa. Àwa tá a ti ṣe gbáńdú tá a ti ṣe kó ṣùgbọ́n pé bá ṣe wà ẹ̀ àwọn lọ bá a lókè orílẹ̀ àbá fún ṣàṣìlẹ̀ kí ló rò lọ́bẹ̀ ni. Àlórí rẹ̀ burú ni. Láyé rẹ̀ ní tó bá wa ọ̀rẹ́ mi ò ti dé. Orílẹ̀ àbá fún ṣàṣìlẹ̀. Orí labí. Ọ̀rọ̀ mọ́kàn wọn pa mí lẹ́yìn. Ó ti ń dúró látàárọ̀. Ẹgbẹ́ fìlà wa ti dọ́gba báyìí. Orí yẹn ṣe dá. Mo fẹ́ lọ bá kínní fún mo bí pé ní ṣe mí bò. Ọmọ mi pé yóò gbà ọ́. Yóò gbà ọ́. Ó ṣe ń sọ ni. Yóò gbà ọ́. Gbà mí ló ti kún. Adémídé. Aládé o ti so. Aládé o ti so. Ìwọ lọ so. Sádémídé o ti so. Àbí fìlà yìí ni. O ti so. Aládé o ti so kò dá o. Àwọn sì mọ fi so balẹ̀ jẹ́. Má ṣe wá so. Ọmọ yìí so bẹ́ẹ̀ ilé gan tún èyí tún. Àbí fìlà yìí ló mú. Ọmọ àbúwọ̀ ló so à. Ẹ jóná. Abẹ́mi lẹ̀ ń bá wí ni. Mo wẹ̀ láàárọ̀ yìí, kódà mo wẹ̀ kànkàn. Kì í mọ̀ ṣẹjọ́ rẹ̀ kò sí bó bá ṣe lè wẹ̀ tó sì tún máa gbá. Bóyá omi irú ló sì fi wẹ̀. Bó tọ́ ni ó lè jó omi irú ló fi wẹ̀ torí kò tiẹ̀ wá yé mi ó sì wọ́n mọ̀ tí wọ́n á ń gbá wa. Àbà ẹ mú sọ̀ọ̀sì ẹ filẹ̀ ó tó mọ̀ sí bọ́ọ̀ mọ́ it's enough. Ọ̀rẹ́ mi bómú rẹ̀ ṣíbí mi dàpọ̀ bómú rẹ̀. Adunni àbí kí ló ń jẹ́? Adunni lórúkọ mi. Adunni. Ṣé mi ni mo wá rùn ni? Gbẹ́nu dákẹ́ jáde. Adunni ó yẹ kí inú ẹ̀ mọ̀ dùn ẹ̀ní parọ́ fún ẹ. Bó ṣe wà yí gan-an ṣé tó bá tẹ̀ fi wá bá mi sọ̀rọ̀ ṣé irú ìwọ ṣé mi ní wọ́n máa kọ́ mi ìfẹ́ sí àbí báwo ni. Sákì ẹ̀ náà mọ̀ sí bí ọ̀rá ní sí èèyàn sí ẹranko àwọn ẹranko náà ti ń ṣe bí èèyàn ní ìsìn. Tàbá tẹ̀ wá pẹ̀ wọn tó níwò ṣé bíi ti gbìn rẹ̀ wá ni. Ọ̀yà mi lẹ́nu ibi tí ẹ̀ tí wọ́n ń rún àtàtẹ̀rún. Sórí láyéláyé rẹ̀. Ọ̀rẹ́ mi bomú rẹ̀ òórùn rẹ̀ ń pọ̀ jù. Tí bá ń bọ̀ báyìí kò máa lọ báyìí. Kí mo sọ? Mo ní tí bá ń bọ̀ báyìí kò máa lọ báyìí. Adunni àbí kí ló ń jẹ́? Ọtún yàtọ̀. Ó ń gbẹ́ yàtọ̀. Tí wọ́n ń gbá yági. Ẹjọ́ máa bá tiẹ̀ lọ kó má dòrùn pa wá. Ṣé mi náà mo wá rùn ni? Òórùn sì dàbí kan. Atẹ́gùn yóò tẹ̀lé. Kó má tiẹ̀ bá yín tí mo ti Kéde bí títí ń gbàbọ̀. Atẹ́gùn yẹn ń tẹ̀lé tún. Adé ti ń tàn lójú ọ̀run. Sára mi mo ti rọrùn báyìí. Mo ti ní ọmọ sùn mọ́mọ́. Ara rẹ̀ tẹ́ mọ́ dá. Mo ti ní ọmọ sùn mọ́mọ́. The stream flows, yet it never keep its tears. Why did you hide yours?
Well, tears are never nothing. Ó kàn jẹ́ ọ̀rọ̀ tó ṣòro fún ẹnu láti sọ. Denaki. Ikú ni kú ọ. Ibo ló wà náà? Day is blind. I know how it feels. Even in my town, I gave them all my heart. They betrayed me as well. Don't worry, Adunni. I may have nothing, but I will stand by you. Stand by me? Show me wípé. But you don't even know me. And so, that one doesn't mean anything. Show me wípé ohun tó bá gba ojú fún àmọye ọdún, ó lè má gba ọkàn ẹni ní ìṣẹ́jú àyá láti rí. Bímpé, bí màá ṣe máa gbé ọ káàkiri ìlú lérè, gbogbo obìnrin tó wà ní wọ́n mọ̀ pé èèmọ̀ fẹ́ ọ. Ìdí ni pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ ní tòótọ́. Ṣé ọkùnrin mélòó lórí gbogbo obìnrin báyìí káàkiri nílùú? So that is to show that I love you. I will carry you for the rest of my life. Wo sórí, máa fi fẹ́ bọ̀ ọ́ jẹ́. Máa fi fẹ́ bọ̀ ọ́ jẹ́. Ó ti mọ̀ kankan sórí. A ṣe bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Tó dájú, tó lówó, tó lọ́lá. Kọ́ni sí mi létí, kọ́ni sí mi létí. Ìfẹ́ mi, ọkọ mi, olórí mi. Wọ́n fún yẹ kó fún ẹ̀. Inú mi dùn. Ayọ̀ mi kú. Wọ́n ní fìfẹ́ bọ̀ ọ́ jẹ́. I love you. Spoil with love. Spoil me. Èmi nìkan náà ní relax dáadáa. Mo lè sùn báyìí títí di. Ẹyin mi wọ ló ní. Máa fẹ́ ọ. Tọmọtọmọ. Kò sí pé ó mọ ọmọ tèmi àtàwọn ọmọ sí o, èmi mo lẹ́yìn rẹ o. Adunni. Dáadáa. Adunni. Ọkọ mi. Dáṣẹ́ ìlọ òdì náà. Mo ṣeun. Adunni ọmọ ọlọ́lá. Adé tí ń tàn lójú ọ̀run. Adunni. Ọmọ tí ẹwà rẹ̀ ràn bí òṣùpá. Adunni. Àkókò bí sọ̀jọ́ mọ́ra dáradọ́ mọ́ lásán lọ. Dákọ̀ èwo lórí burúkú látàárọ̀ báyìí. Aago mélòó ló fẹ́ jẹun alẹ́? Ọmọ ayé tó lẹ́wà. Ebi tó pàyà ẹni ọ̀pọ̀. Wo lórí ibú ọmọ òfò yìí. Kọ́dá náà oúnjẹ tí ń jẹ lọ́wọ́ ń para dáradà. Ó lè wúlò kò lè sí lára ẹ̀. Àbàmọ̀ kí n má fẹ́ gbà pààrọ̀. Mọ́mí ewé fi ti ẹlẹ́ òjé. Dákun. Ẹ má bínú mà. Ọjọ́ ìlọbẹ̀ yẹ lọ́nà òun lórí ibi. Màámi, ẹ ṣe àbókò mi. Ó ṣe oríire. Adémídé tèmi nìkan. Tó rà fún mi. Orí mi dára o, mọ̀ bọ́mọ̀ tó gbafẹ́. Orí mi dára o, mọ̀ bọ́mọ̀ tó gbafẹ́. Bí n bá ti wáyé òun níbo lórí ibú lọ́mọ. Ó sórí ìlú ọkọ mi. Ó ń pẹ̀pẹ́. Ó ń pẹ̀pẹ́ ọmọ àjàmú òjò, ọmọ kúkúrú bí ògún jàlú. Ọmọ nkálà kákí ojú oṣooro olóko dúdú ẹ̀wọ̀ ẹ̀dú. Akẹ́yìísí ẹ̀ gẹ́gẹ́ bí olóko lórí. Adébíyìnpé tèmi nìkan ṣoṣo. Olówó orí mi. Ọmọ ọdún ni. Dídán láyé ń dán. Adékúlọ̀ ọmọ ọdún. Ọkọ mi. Màámi, ṣé mo pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Oríire ni mo gbé wáyé. Bẹ́ẹ̀ni. Mi ju àwọn kan. Èmi ìyá rẹ lọ́jọ́. Bẹ́ẹ̀ni, kí ìjọba mi gbọ́. Torí mi mọ bí tó fi pàdé. Oṣù ló gbé wáyé. Kí ló dé? Ìwọ nìkan tó. Báyìí, èmi á mọ ọjọ́ owó. Ìwọ lòyí sì tiẹ̀. Kò ṣe bá ẹ̀jẹ̀ mi ó mú ilé. Bí n bá nù ọ̀dẹ. Oúnjẹ ọmọ mi kò ní kòrò lẹ́nu yín. Èyí bó ti olórí ìbú àwùlẹ̀ jèrè wèrè. Mo kàn ṣe wàhálà lórí ẹ lásán. Kí ìmọ̀jọ́ yẹ ti kú kí lọ jù ẹ sódò. Kó ló gbó lórí ìlú lọ. Jọ́kùn ebi pa mí. Àbíkẹ́ bí wọ́n tún pàyà láti ẹ lọ́rùn ọ̀run ni. Wo lórí níta bọ́ bàbá tí bàbá òkú ti rìn pàdé ìyá ìyá. Gbó lórí ìlú lọ́mọ. Ó sòfò. Kí ló ṣe bí ìwé bá wò ó? Owó. Èrò òun ò lè ṣe. Adunni ọmọ
Àyìnlá, ṣórí rẹ̀ ò burú. Ṣé o máa bá mi ṣe é? Ṣé wọn mọ tẹ̀lé ọ? Èmi ló forí burúkú fún ọ ná. Èmi ló fòṣì fún ọ tó fi fọ́kàn bá òun. Kíni gan? Kíni gan? Àtọ̀sọ́ ni ti ń lé ọ, ọ̀sẹ̀ à ń sọ orí kunkun. Kíni gan? Mo nífẹ̀ẹ́ rẹ ni. Nífẹ̀ẹ́ mi. Ṣé ọdún ní dùn ọ ni? Dan lóhùn Àyìnlá. Ṣọdún ní dùn ọ ni? Owó gan ni ìṣòro rẹ gangan. Mo bí n pé sórí ẹyẹ pọ̀ nù gbò. Àmọ́ ọ̀kín ló rẹwà jù láàrin ẹyẹ. Sorry, ó máa ń dánú ra rẹ̀ dùn. Wọ́n ń pẹran tó níwò. Ìgbín tiwọn náà Àyìnlá, òun yọjú. Òun rìn bọ́, òun rìn bọ̀. Mo bí n pé. Ṣó ń ṣe ẹ ní? Ṣáyé ń tẹ̀lé ọ ní Àyìnlá? Kò rí bẹ́ẹ̀. Mo bí n pé obìnrin pọ̀ nù àbá. Àmọ́ ọ̀dọ̀ rẹ nìkan lọkàn mi ń fà á sí. Náà gbọ́ nǹkan tó sọ nísìn. Olóbìnrin pọ̀ nù àbá. Wò mí dáadáa. Wò mí kò tún wò dáadáa. Ṣé o ti wò mí tán? Ṣé o ti tẹ́ra rẹ lọ́rùn? Ilé bọ́ ṣe. Kì í bó lóṣì ṣe. Àbí ṣojú wọn dùn mí ni. Ṣebí wọn náà ni. Ọmọ bàbá ẹlẹ́mu lásán. Àyìnlá mo bọ̀ ọ́. Yé ní láàmọ́. Mo ń kìlọ̀ ara rẹ fún ọ o. Mo bí n pé mo lè mọ́ lòó lọ́wọ́ lóòótọ́. Àmọ́ mo lẹ́jẹ̀ lọ́rùn, mo sì lọ́jọ́ ọ̀la. Ìwọ lọ́jọ́ ọ̀la. Sórí, jọ́kíjọ́ tó bá tún dá ń dúró. Ìṣe mo ṣe ṣe fún ọ. Ó tún gbá. Wo bí bá kú lọ sí kò kí ṣe pé bí àwọ̀ nìkan lọ kú rẹ wà ní lábà wa. Kíni gan? Kíni tibẹ̀ kú o? Àbí? Adunni mi. Adunni. Ẹ̀wọ̀n ọlọ́pàá mú ọ, kí lọ́mọ tó ń gbọ̀n? Ṣé bọ́kàn mi ń fà sí ọ ni mo sì ní wá kí ọ? Ṣàkí máa ń ṣe bí ọ̀rà. Egun lásán ń ṣe bí ẹran. Dákúntà níyà rẹ̀. Mo béèrè lọ́wọ́ rẹ̀ ni. Ó gbọ́dọ̀ gbẹ̀yìn kúnlé lọ́kọ́lọ́ bí tá sí ìyá rẹ̀ sí. Ó mojú orí ìyá rẹ̀ ni. Kó tó rádaràda. Òṣì tí ó bá bàbá ẹ tí ó pàdé ìdí ẹ rádaràda rédèrèdè ilé ẹ̀ lọ bá wọ náà. Òṣì yẹn wá tali ọgbà ọwọ́ àìsí orí burúkú kí. Èmi mọ̀ ọ́, mo ti mọ̀ wípé gbogbo orí burúkú tó rù ọ́ látọ̀run bó ṣe rú dọjọ́ alẹ́ nu ó lè yà rẹ̀. Ó ti fẹ́ sórí mu dọjọ́ ó tẹ̀ ṣe mi. Ìyàwó ẹ jọ. Ògbọ́n bá mi pa àwọn tó bí ọ. Táni yá yín wọ́n ò rí bó ti rí ni làgbà ṣẹ̀ṣẹ̀ apá ló fi jọ ẹsẹ̀ ní ẹsẹ̀ ló fi jọ apá ni ọwọ́ àgùn orí ọtí nígbà tó tù wá sórí ìlú ọ̀làṣọlá o tún wá lọ fẹ́ dìdì ní mọ́wèrè ìwọ náà wò wọn láì láṣọ lọ́rùn pàkà ọ́tà tó rọ̀ mọ́ mórí wo ìwọ náà wò ẹ̀wọ̀ orí burúkú bẹ́ẹ̀ ti. Ẹ má bínú gan. Adunni. Ani o ma lọ mọ. Ara rẹ̀ balẹ̀. Kí ló mọ̀ báyìí? Báwo láti máa ríra? Mo lọ máa pàdé ibi tàbí tó jáde mo lọ. Fàṣì o. Adunni. Ani mo mọ lọ sí ọba. Tí bàbá bá bí ọ̀dà. Ọkàn mi sì ń fà sí ọ. Bàbá bá bí ọ̀dà. Ọkàn mi sì ń fà sí ọ. Juice. Kò sí. Adébímpé. Dákun ọkọ mi. Mami. Sí ẹsẹ̀ ń tí ń rò. Ó ti lóyún. Ó ti lóyún.
ní bá mi po mọ ṣẹ̀ sí o mo gbé mo kú mo dáràn ìwọ tí mo gbé sórí tí mo fi ẹyẹ gàn Adunni kẹrọ lára mi po débi pé olóyún ẹ̀sìn ọ̀sẹ̀ ẹlẹ́yà níbo. débi pé o ti mi sẹ̀ sínú ọba yìí o mi sẹ̀ sínú ọba yìí. ẹ pa mí sílé ẹ má pa mí síta. sẹ́rẹ̀ mo tòṣì tó. Mami lóun fẹ́ mi ni. Lóun fẹ́ mi. Ọjọ́ wa rí ìṣẹ̀lẹ̀ rẹ̀. Ọ̀fẹ́ lọ́bàdé. Ẹgbà mi. Mo dára sínú àbàyè. Èyí ni kò lórí ibú ilé mọ́. Olórí ibú ọmọ ni ọ́. Olórí ibú ni mi fún bàbá mi. Bàbá jẹ́ mo nígbà tí mo lóyún ẹ̀. Ṣé ti ṣọ́ dànù? Ọjọ́ ká ní ó jẹ́ ọ̀lọ́rọ̀ mi. Mami. Èní yọ káyọ̀ tẹ̀gàn kú. Ìmẹ́ tó náwó jù náà wà ti sèké. Ọ̀rẹ́ mi ni. Wọ́n sọ pé yẹn lówó ìsèké yẹ kí wọ́n ní. Já mọ́ lọlé. Yókù dọ́là. Jọjọ́ ń rí ọ. Nílé òjé. Màá sì fi ọ́ lẹ̀. Jáde lọ tún lọ ṣe ọkàn náà. Nílẹ̀ torí èmi tí ń ṣe mí lálẹ́ yìí ó yàtọ̀ sí ohun tí ń ṣe ọ́. Takùnrin tó ń ṣe ọ́ ò jẹ́ kí wọ́n mọ gbádùn mi. Pàkìtì mọ̀ mọ́. Adémídé wo fọra wa dálẹ̀. Sórí ọjọ́ kìíní àná nǹkan tèmi àti rẹ̀ ṣe. Nípa ti ṣe ti pọ̀ ìwọ nù rẹ̀. Sórí Ndémídé mo ti lóyún. Ọlọ́run káì wo jọjọ torí Ọlọ́run ó ti sálẹ̀ àwàdà yìí pọ̀ wo sórí wàhálà tí mo ti ṣe lẹ́nu mo ti náwó gan-an so mi ò tiẹ̀ fẹ́ kí o tún máa fi wàwàdà. Do I look like someone that is joking? Ṣé ìrí torí mi lálẹ́ ṣé orí mi rí pé mò ń ṣeré ni Adémídé? I'm carrying our child. Ọ̀rẹ́ mọ̀ tí ń dàbí òótọ́ lójú mi o sọ́lẹ̀ kan ti jẹ́ ń gbọ́. Adémídé wọ́n ṣe nǹkan tó ṣe lẹ́ǹkan náà. I thought you loved me and I love you too. Ó pòtò dúró. Adémídé. Ìkànnì ọ́. Ìkànnì mi. Ní sùúrù. So bí o ṣe fẹ́ plan láti siphon the wealth mi rèé. Adémídé. O fẹ́ lóyún fi dè mí mọ́lẹ̀. Káì. Adémídé. Oh, má tu porúkọ mi ní sùúrù. Sorry, you are a gold digger. Mo ti rí náà. Etí mi nìkan nígbọ́ ilé yìí o. Ó pòtò. Dákun, ẹjọ́ ẹ má bọ̀. Ó ti kọjá àgbà ẹ mọ ní sùúrù. Ẹ̀yin bàbá ọkọ mi. Mo bọ̀. Ẹ̀yin bàbá ọkọ mi. Adémídé. Ìyàwó wa. Dákun sọ̀rọ̀. Ẹ mọ gbọ́ ẹ mọ. Sẹ́rí ní tó ṣẹlẹ̀ ni pé. Wọ́n náà sọ̀rọ̀. Ìyàwó wa sọ̀rọ̀. Wọ́n ṣáà ní ọ̀rẹ́ olè tó ń bí ká fi ọ̀bẹ. Àbí? Sẹ́rí bẹ́ẹ̀ ṣe rí mi. N ti fẹ́ra kù. Ó lóun fẹ́ ra ikùn. Kò ní bàjẹ́ fún ọ̀rẹ́ mi ìmọ̀ pé tó ń sọ. Bàbá ọkọ mi. Àní mo ti lóyún. Adémídé so ti rí báyìí o mo máa ń sọ fún ọ o obìnrin ò ṣe é dọ́gàndé
ẹni lọ́rùn ọ̀tọ̀ lọ́rùn sí ni ọ́. obìnrin ò lọ́rùn. aládùn kan Adémídé ṣe fún ọ ó sì lọ dunnú wá káwa mọ́lé so yóò rí bẹ́ẹ̀ so yóò rí bẹ́ẹ̀ kò sí tí òfin fi ọ ó fowó fi ọ ó fara fi ọ ẹ̀ ṣe náà. Adémídé, look into my eyes. See, look kini sọ tí o. This is our child, Adémídé. Wo ẹni sùúrù nísìnyí tó wá gbọ́wọ́ mi tó fi síkùn rẹ̀. Ẹ̀jẹ̀ mi rẹ ni. Kí ló fẹ́ kí n ṣe? Kò yé wa. ẹ pé wo inú bí mi o. ní sùúrù. ṣe tani bàbá ọkọ rẹ yìí nǹkan tó jà ọ. èmi kẹ. orúkọ tèmi ò jẹ́ bàbá ọkọ yìí mo tó ń jẹ́ bẹ́ẹ̀ mo kàn ṣé ẹ rí tí ọmọ ìfẹ́ dánwò ó fẹ́ foyún dè mí mọ́lẹ̀. ṣé ẹ calculate ni. mo parọ́ mọ́ rẹ o lè parọ́ mi lè o lè parọ́ mọ́ mi. o lè parọ́ mọ́ mi. parọ́ mọ́ mi mo parọ́ mọ́ rẹ mi o mo parọ́ mọ́ rẹ mi o mo parọ́ mọ́ rẹ mi o. yóò ní gbà. Bàbá yìí ojú kan làdá mi ní. àdá kí o lọ fi sọ́kò ṣé kí ló kẹ́wàá pẹ̀lú ojú rẹ̀ náà. kó fi roko kò kàn wá. bàbá wọ́n síláyé láyé rẹ̀ ní tó fi pọ́npọ́n bàbá yìí mo ti ń jẹ́ bẹ́ẹ̀ jọ́ kàn mọ́ dán lónìí. jọ tó tẹ ń bí mi nú bó ṣe ń pe adé yẹn sí orúkọ yẹn tí ẹ kọ́kọ́ yọ kó wo sórí ẹ̀sìn iṣẹ́ bẹ̀rẹ̀ ni o gbọ́ láyé rẹ ẹ ní sùúrù ìyá ló pàṣẹ àṣẹ lọ́ba ń pa kì í dábàá so gbọ́ tó bá ti rí mi tí mò ń gbà báyìí kí wọ́n máa gbà báyìí láyé rẹ pẹ̀lú kíní burúkú tó fi síkùn yìí o yọ ọjọ́ dànù èmi Adémídé ọmọ bàbá kan èmi ò tí ṣetán láti tọ́jú ọmọ kankan báyìí so mo ti sọ fún ọ lọ yọ kò dẹ̀ mọ́ pàdé mọ́ láyéláyé ẹ̀yin tèmi. kọjú ẹ lóyún ọbẹ̀ Sọ fún mi, ó pinnu wẹnu, ó jẹ́wọ́. Ó mú ṣe fẹ́ ṣe. Látọ̀ mọ́. Ẹ wò, ẹ jẹ́ mọ gbé mi, ẹ wá gbé mi. Adémídé mo bá tẹ̀mí para mi. Bọ́dọ̀ fẹ̀kún màlúwẹ̀, bíná fẹjọ́ mi fòyà. Ìfẹ́ ní sí mi lójoojò láìláì sáré. Ìfẹ́ rẹ nínú ọkàn mi, ó tutù bí omi àmù. Adunni. Hey! How you not shout my name like that? My friend. Sorry, please, why are you blushing? Can you just explain to me? Because I can sense love in the air. Adunni, this one that you are singing today. Tell us the secret. I don't understand. Don't you want me to be happy? Of course, we want you to be happy. But this one is like special. See your face, see your smile. This is not ordinary. Do you want to know? Of course, yes, now. Shani Ibosha. Enuwabo. They're sure. Okay. Ainde. He said he wants to come and ask for my hand in marriage. Adunni, I'm so happy for you. My friend is now becoming a wife. But who knows if he's lying? Anyway, say wo, ìyá Adunni rán mi iṣẹ́. Mi relé. Adunni. Adunni ọmọ ọlọ́lá. Adé tí ń tàn lójú ọ̀run. Ọmọ tí ẹwà rẹ̀ ràn bí o. Ẹ̀gbọ́n jẹ́lẹ̀, èwo ní yàrá ni o ṣí? Ní sùúrù, gbogbo náà ní gbélé yìí. Kí ni gbélé? Ìyàwó tún ṣe padà lọ gbókèlè. Àkàrẹ̀ jà. Ṣíò. Inú ròǹbò. Ṣé ọ̀dà ṣé ìgbà tí ẹ̀gbọ́n tiẹ̀ ń gbóúnjẹ tó ń jókòó lẹ̀ ṣé bó ṣe yóò jókòó lẹ́nu. Ẹ ṣe sùúrù o. Ẹ ṣe sùúrù ẹ̀tọ́ bó ti yẹ kó tó. Àkúkú gbọ́dọ̀ ẹ̀tọ́ bó ti yẹ kó tó. Àkúkú gbọ́dọ̀ sọ. Àrí ìgbọ́dọ̀ wí. Ọ̀kàrẹ̀ jàre yóò dáa fún ọ.
orí rẹ̀ ọkàn kè ẹ̀dùn Adunni kí ló dé oúnjẹ tiẹ̀ dà. Bàbá mi ti jẹun. O ti jẹun ọ̀dà bẹ́ẹ̀. Adébímpé mọ̀ jẹun wọ́n mọ̀ jẹun àdánìkẹ̀jẹ́ ní jẹun lẹ́yìn. Adébímpé kí ló ṣe? Kò sí. Ọ jẹun mọ́ ni. Ebi ò pa mí ni ìgbà mi. Ebi ò pa ọ́. Bẹ́ẹ̀ni. Mo ti ń kíyèsí ọgbẹ́ ọjọ́ mẹ́ta wá mo rí wípé máa gbóúnjẹ fún ọ ní jẹ àti pé kó o tún máa pa gílọ́gílọ́ káàkiri ọ sì ń sùn ọ ń pọ̀ kí ló ṣe ọ́. Sùn tó ṣe mí ara mi pé nǹkan mi pé báwọn. Ojú rẹ ló tún funfun. ọmọ ní kò ṣeun ojú funfun ẹsẹ̀ funfun ọrùn funfun ẹ bá ti bèrè nǹkan lọ́wọ́ ọmọ tó ní òsì nǹkan kan èyí ò fi lẹ̀ ni. Ó ní nǹkan ò ṣeun kí n sì dá a lé ń bẹ̀ bẹ́ẹ̀ mi bàbá rẹ̀ kí n sì dá a lé ń bẹ̀ kí n gbàgbé ẹ̀. bí kẹ bá ṣe yọ ọmọ nǹkan kan ò ṣe. kankan ò ṣe ọ̀dà yóò tó yín ti bí ẹ bá sinra yín dé. ọ̀wẹ́ rí bí ọ̀wẹ́ ẹ̀mọ́ yìí. Adunni Adébímpé ìyá Adébímpé mo ti délé ayé yìí ó ṣe díẹ̀ o Adébímpé tèmi ń wo nǹkan ṣe o kódà mẹ́wàá ń ṣe ọmọ tí ò jẹun tí ń pọ́ gílọ́gílọ́ káàkiri tó jẹ́ pé kìkìdá oorun ni Adébímpé jẹ́wọ́ fún mi o ti lóyún. ẹ wo bàbá Adébímpé kò mọ̀ mọ̀. mo ní ọjẹ́. kò mọ̀ mọ̀ ó ṣe ìsinmi kò mọ̀ mọ̀. kò mọ̀ mọ̀ ẹjọ́ mọ́ ni ìwọ ló mú lọ ibi tí wọ́n ti lọ fún lóyún. mo dáràn yéé lọ́mọ tẹ́mi fi ń yan gan mo dáràn ìyá Adébímpé ó ṣèèṣì ni olóyún lóòótọ́ olóyún mo dáràn yéé tẹ̀mí pa mi ta ló fún ọ lóyún ta fún ọ dúró ta ni tó fún ọ lóyún wo àbọ̀ abáǹtí ẹ ìyá Adébímpé sọ ma pé rìsọ́ọ̀tì rẹ ọlọ́jáde rìsọ́ọ̀tì ẹ ọ padà jáde po ẹ̀fún ẹ̀ ló mú bó o ṣe máa ń fọwọ́ bu ọmọ yìí ó ní já bá wí bàbá fẹ́ sọ̀rọ̀ kan ó ti sọ mẹ́rin. ìpè bàbá wí o ẹ̀yin lẹ̀ bọ́mọ wí ìpè bàbá wí. àwọn kan ló ti gbóyún yìí eléyìí tó wá kòrò mọ́ tó jẹ́ pé ọ̀hún fẹ́ rí mú ẹ̀ látàn ó ní ọmọ tó ṣe é mú yan gan ni torí orílẹ̀ ayé ẹ̀ báyìí èmi lẹ́rù pé dojú ti wo wọ́n ta yín lásẹ̀ wọ́n ṣépè fún yín inú bí wọ́n bàtà bá rẹ̀ ọmọ àlè ló gbé wálé fún mi yé sọmọ mi àlè ló gbé wálé fún mi tọmọ tẹ̀mí lélẹ̀ ọmọ mi ọmọ tá a bá ń bí ní ìran tiwa àwọn èyí àyàkuyà báyìí. má ṣe o ẹni tá a gbójú okùn ní ọ̀jẹ̀ ni a gbá. Adunni. Bá mi o. Inú ẹ wá dùn yàtọ̀ ní ìní. Bá mi ṣé kínú mi máa dùn. Irọ́ kínú ẹ máa dùn ni o. Ọmọ pé tínú ẹ bá ti ń dùn inú tèmi náà máa dùn. Mọ̀kàn wá kíyèsí ni pé ó dàbí ẹni pé ó dùn yàtọ̀. Ọ̀tọ̀ ni kí nǹkan dùn ọ̀tọ̀ ni kó tó dùn yàtọ̀. Bá mi. Má wọ̀rí. Wọ́n ní pé ẹni tí à ń gbé ìyàwó wa bá kì í garùn tó ṣe bí èrò bá mi. ìyẹn ni pé kí n sá kí n gbé sùúrù jẹ. gbé sùúrù bẹ́ẹ̀ ni. ó sì wàá wù mí bí ẹni pé kí n ti mọ nǹkan ní ìsìn. ẹ má wọrí bàbá mi ẹ má wọ ẹ má mọ láìpẹ́. ọ̀dà adúpẹ́ ayọ̀ náà la fẹ́. ọmọ àṣẹ ọmọ ẹni bá jọ ní àbáyé wọ láyé
wọ́n lọ jẹ́ ọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn kan máa ṣẹ́gìrì sí mi lára àwọn ajára wọn ra àwọn tí ò ṣe ra kún máa sọ̀rọ̀ sí mi ó ti rí ọ̀rọ̀ ayé mi ọmọ tí ò lára tí ibi tí ò níran kò ní nǹkan kò sí níwájú kò sí lẹ́yìn ọ̀rọ̀ ajẹ́ lẹ́nu ọ̀rọ̀ lórí òbúwọ̀ débi ń pé ó dojú tì mí. Ó dojú tì mí lébi ó dojú tì mí máa ṣe o ó máa ṣe o débi ó dojú tì mí. Adunni ọmọ ọlọ́lá adé tí ń tàn lójú ọ̀run ọmọ tí ẹ wà lẹ́wọ̀n. Oríire ló wọlé tàn yín wá o àmọ́ mo ń bọ̀. Àyìndé please come. Bàbá èmi tí wọ́n wò yìí ọ̀tún ìlú òkè òkun ni ṣẹ́rẹ́ ní kejì òun ni àṣìpa bíbẹ̀ kọ́ bàbá ọba ló ràn wá. Ṣẹ́rẹ́ ní tí wọ́n wò yìí ọmọ ọba ni ọmọ ọba ìlú òkè òkun ni. Kábíyèsí Gbádégẹṣin. Unknown to you people, you suffered him. You insulted him. Treat him like a trash. Inú bí ọba ìgbà tó gbọ́. Ṣùgbọ́n ó wá lóhun rí ọmọbìnrin kan ní ìlú tóun fẹ́ fi ṣáyà. Ìdí nìyẹn tó bá fi ràn wá. Ṣẹ́rí, a máa ń bọ òkú lọ ní lóru bàbá. Bàbá tún ní ọkùnrin tó ń ṣàlàyé. Wọ́n ní wípé kí a mú ọjọ́ ìyàwó ní kòpẹ́kòpẹ́. Wọ́n tún wá ní kí n sọ fún yín wípé èmi ni màálù ni, èmi ni ìrẹsì ni, èlùbọ́ ni, gbogbo ẹ̀ lọ́wọ́ à ń lọ. Oúnjẹ kúnlẹ̀ ní bíbà. Bẹ́ẹ̀ni. Ẹ̀jẹ̀ àmúyíra ọtí ká gbogbo ẹ̀ ilẹ̀ lọ́wọ́. Wọ́n tún ní kí wọ́n sọ fún yín pé ilẹ̀ tó bá tẹ́jú dáadáa nínú ìlú yín táwọn ọlọ́lá ìlú yìí tí wọ́n àti lórí tó yẹ pé àwọn lọ́balọ́ba ọrùn lẹ̀kẹ̀ nínú ìlú òdì kejì gbogbo pátá náà ń bọ̀ wá bẹ́ẹ̀ fẹ́ pé ọjọ́ náà yóò ládùn yóò lárinrin. ẹkún inú wa dùn pé ẹ wọ ọ̀dẹ̀dẹ̀ wa ìwá gẹ́gẹ́ bí ìta àṣìṣe gbọ́ ọmọ wa kalẹ̀ wá fún tó wá ń ṣẹlẹ̀ ni pé méjì lọ́mọ tó yá nínú ilé ọjọ́ ọmọ àtẹ̀mí Adunni àti ọmọ mi bí n pé òòrẹ̀ àwa mọ ẹ̀ẹ́dẹ́ ti tó rí rẹ̀. má fọ̀rọ̀ gùn lé bẹ́ẹ̀ tó pẹ́lẹ̀ kí ọrùn àti bí n pè mí náà ni. ẹ dákun ìjà èèwọ̀ gangan lẹ bá wa lẹ wá wá dáadáa. Jágbọ́rọ̀ lẹ́nu. No one but Adunni. Adunni kan náà. Adunni àwọn kú oríire ẹ ṣe wẹ́ káàbọ̀. Adunni yóò dáa fún ọ. Ọ̀fàmọ̀ káwọn ayé jí ọlọ́run mi máa bí sojú kọ. Ọmọ jàkàn tó ń jà lọ́fà. Ó sojú ebè lọ́fà, ó sojú ìgboro nú oko. Ìbá sojú ọlọ́fà ìbá làwọn. Ọmọ tó lẹ́yìn ìgbọ́n náà pàkánù bàtà. Yóò dáa fún ọ. Kókó oríire wọlé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun, inú wa dùn gan-an. Ó dàbí èèyàn gẹ̀ẹ́sì nínú wa kò ní kọsẹ̀. Tó wá ṣẹlẹ̀ ní ìsìn pẹ̀lú bínú wa ṣe dùn yìí ní lọ báyìí o. Àwa gan ti tán a fẹ́ ṣe yín lálejò rẹpẹtẹ. àbí jíjẹ mímú bẹ́ẹ̀ o àwa náà fẹ́ sọ fún yín pé àwa ọ̀nà ọba náà tó bẹ́ẹ̀. Adunni ọmọ ọlọ́lá. Why do you hide your identity from me? How? You hide your identity. I hide myself so I can find the heart. Ayinde, you hide yourself so that you can find the art. And so? But I loved you when you had nothing. And that's not a problem, Adunni. I have you now and forever. You are my own. Hope it's not that you are lying to me. At all. Don't be surprised at all. You are mine. Everything. Ayinde. Adunni. Adunni ọmọ ọlọ́lá. Adé tí ń tàn lójú ọ̀run.
ọmọ tí ẹwà rẹ̀ ràn bí òṣùpá. Bímpé lóòótọ́ ló ṣe mí. You really hurt me so badly. But I forgive you. Mi dáríjì o. I forgive you. Ayé yìí ò le ọmọ ẹ̀ dáadáa mọ̀ ló sọ lé ayé dogun ayé lé ìbò sí o. Arẹwà obìnrin mo bí pé àbó nǹkan ni òun náà ni olóyún ẹ̀sìn ògì létí àwọn èèyàn tá à ń jẹ́ bẹ̀rẹ̀ wọ́n ti gbọ́ àti gbọ́ káàkiri òkìkí ti kàn káàkiri ìwọ sọ pé èmi ọmọ ẹlẹ́mu lásán ìgbà ìmọ̀ wàásọ́tà wọ̀ wàásọ́ bó ṣe dúró lọ́rùn wa ọmọ ẹlẹ́mu lásán ló ti dẹni tó ló lọ́wọ́ òyì ọmọ yẹn tí mo ra aṣọ yìí aṣọ àwọn lọ́ba tó máa ń wọ̀ òun mú wọ̀ yìí ìwọ tó bá súnmọ́ mi tó bá yà ká gbá ojú rẹ orí wà dẹni tí wọ́n ń bà lé káàkiri wọ́n bà lé tuẹ̀ láì ṣáájá ẹlẹ́dẹ̀ orí ìbọn ti rí adémídé ọ̀hún náà wà dà orí wà mẹ́ni tó lóyún débi pé tí ó ta orí má lọ dúró orí ó yá gàgà kò kúkú rẹwà pàápàá oyi wọ́n wá sọ di kí wọ́n wá gbá ọ síra wọn pẹ̀lẹ́ ẹlẹ́sìn ẹkùn yẹn ó sò ní ẹkùn yẹn dọ̀là àwa yìí náà rè kó bá a fẹ́.